Níbí báyìí ni a ti máa ṣe àfihàn àwọn òṣèré tó jẹ́ wípé sinimá Yorùbá ni wọ́n ń ṣe, àmọ́ tó jẹ́ pé ọmọ Igbo ni wọ́n tí wọn kì í ṣe ọmọ Yorùbá. Ẹni àkọ́kọ́ tá ń wò níbí báyìí ni actor Kelvin Ikeduba. Eré Yorùbá ni wọ́n máa ń ṣe, tí wọ́n dẹ̀ máa ń kópa nínú bí ọ̀daràn, adigunjalè. Àwọn ipa tí wọ́n sábà máa ń kó nínú eré Yorùbá, òun náà ọmọ Delta State ni wọ́n sì jẹ́. Tí ẹni kejì tí à ń wò níbí báyìí sì jẹ́ actress Regina Chukwu. Àwọn náà máa ń ṣe eré Yorùbá, ọmọ Igbo sì ni wọ́n, ọmọ Enugu State ni wọ́n, kò sí ipa tí wọn ò kí ń kó nínú sinimá. Tí ẹni kẹta níbí báyìí sì jẹ́ actor Ricardo Agbo. Ọmọ Igbo ni àwọn náà ń ṣe, tí wọ́n sì ń kópa nínú eré Yorùbá, tí àwọn náà sì jẹ́ ọmọ Delta State. Tí ẹni tó kẹ́yìn níbí báyìí sì jẹ́ beautiful actress Nkechi Blessing. Àwọn náà máa ń kópa nínú eré Yorùbá, àmọ́ ọmọ Igbo ni wọ́n, kò ṣẹ̀ sí ipa tí wọn ò lè kó nínú sinimá. Ọmọ Abia State ni wọ́n jẹ́, àwọn náà jẹ́. Nínú àwọn òṣèré tí a ṣe àfihàn wọn yìí, ta ni ó ṣe máa ń sọ Yorùbá dáadáa jùlọ nínú wọn? Àti pé ta ni ẹ̀yin nífẹ̀ẹ́ sinimá rẹ̀ jùlọ? Ẹ jẹ́ ká pàdé ní comment section.